Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò ọmọ Oòduà tó ń dé sójú òòrùn yín láti iléeṣẹ́ ìkànnì Wowo TV. Níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló fọ́dẹ̀ wà fákùkọ ti wá o. tó mo láàkú bójú ọjọ́ ti rí bó lọ́dọ̀ tí yí lọ́hùn ṣáájẹ́ ti gbogbo jẹ sọ́jà yín ta wàràwàrà torí pé n tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ tàkì gbogbo ọmọ ẹranko tó ta o. Ajé àfilé gbogbo wa ṣe lé ẹ̀rọ gúgúrú sọ oníṣọ̀bù yìí á kúkú fọ dẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùgbé a ò ní bá láyé fọwọ́ tayé gẹ́gẹ́ o. Àdìgún lódòdó ìràwọ̀ yín náà rèé mo tún balẹ̀ gùdẹ̀ sórí ètò tòní bí ọ̀wàrà òjò. Awáhùn mi ẹ bá wọn pèrè bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kó lágbá mi ètò tòní nítorí pé ọ̀rọ̀ tá a mú wá fúnra wa lónìí ìṣẹ̀lẹ̀ tá a ti ń retí ọ̀rọ̀ lórí ẹ̀ náà ni màá wá fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ farabalẹ̀ gbọ́ dáadáa kẹ́ ẹ lè gbádùn ètò tòní lóní gbẹdẹmukẹ láì ní figbá kan bọ̀ kan nínú. Bẹ́ẹ̀ bá gbàgbé pé lórí ètò lánàá mo ṣe àwọn àlàyé nǹkan kan fún wa mò ń bọ̀ ń bẹ̀ wọn èdè. Ètò tèní rèé ẹ bá mi like ẹ bá mi share o kí wọn ó lè gbọ́ wa láké kí wọn ó lè gbọ́ wa lóko ní káwọn tó wá rọ̀gùn àga náà ò lè máa bọ́ kí wọn ó lè bomi ọgbọ́n mò ń bẹ nítorí pé ètò ọgbọ́n rèé ń bí náà láti fúnra wa lómi ọgbọ́n o. Ẹja kan làgbà mi ètò gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀ mo ní lánàá lórí ètò ẹnu mi àgò lọ́sẹ̀ tó kọjá ọjọ́ gbogbo ni ló máa ń ṣàwá bí iṣẹ́ ni. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ tí ròyìn ọ̀hún fojúlóde tó fẹjú kẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹ̀yà Yorùbá nation wọ́n kọlù ilé ìjọba tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ lágòdì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n gbọ́ ni wọ́n ṣe hà wípé ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́ bá a bá rí mú ètí a máa bọ́ sọnù gbà mí. Tó àmọ́ mo fi yín lọ́kàn balẹ̀ lórí àwọn nǹkan kan nínú ètò mi nígbà náà wípé ẹ má jà sọ síwá ẹ má jà sọ sẹ́yìn o torí pé bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ńlá ṣe rí yẹn a ò tí ì mọrú eégún tí wọ́n fẹ́ mú jáde ń bẹ̀ fún wa o bóyá dúdú ni bóyá pupa àmọ́ mo mọ̀ pé bó bá dojú ṣúṣú dandan ni kí fùrọ̀ ó là bọ́rọ̀ ò báyìí tí ì dé ọ̀rọ̀ ń bẹ lórí ìrìn ni ọ̀rọ̀ máa tó kan gbogbo wa lára mo ṣe lálàyé fún wa lórí ètò lọ́sẹ̀ tó kọjá àmọ́ ní báyìí lórí ètò tòní ẹjọ́ ẹ bá ń wá pèrè yín fìdílé dáadáa ẹ láǹfààní àti pè wọlé gan lórí ètò tèní nítorí pé àtọ̀tún àtòsí ẹ̀ lápapọ̀ lónìí lórí ètò tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ látẹnu ọ̀tún mo fẹ́ kẹ́ ẹ gbọ́ látẹnu òsì kẹ́ ẹ wá gbé ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò ohun tó bá wá jẹ tó jọmọ́ lójú tíyàn àti lọ́kàn yín kẹ́yìn náà ò lè pè ẹ láǹfààní àti sọ̀rọ̀. Èmi a máa sọ fún yín pé nínú èpò àlìkámà máa wà bẹ́ẹ̀ kẹ́ bá kó igba àlìkámà jọ kì í ṣe dandan ní ká rí 100
tó máa jẹ́ nínú ẹ̀ tó máa jẹ́ àlìkámà èèpo ṣeé ṣe kó pọ̀ ju àlìkámà lọ. lẹ́yìn tí ìkọlù yìí wáyé nílùú Ìbàdàn pẹ̀lú àwọn ìròyìn tá a gbọ́ ohun tá a gbọ́ bó ṣẹlẹ̀ lọ́hùn ó jọni lójú bani níjó bani lọ́kàn jẹ́. àmọ́ mo pe àwọn èdè kan wípé àwọn owó gan ló wà nídìí ọ̀rọ̀ ọ̀hún. ẹ ṣetán láti mọ àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn lónìí bẹ́ẹ̀ bá ṣetán láti gbọ́ nítorí pé àyọkà wà fọ́nrán wà tẹ́ ẹ máa gbọ́ tẹ́ ẹ dẹ̀ máa gbádùn ẹ̀ dáadáa. lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ tórúkọ yìí ràn mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ yìí pé orúkọ yìí ní àwọn tá a gbé adé ẹ̀ lé lórí. Emeritus bàbá Bánjí Akintoye kọjọ yín ó dalẹ̀ o bàbá kẹ́ ẹ túbọ̀ fọwọ́ páwú kẹ́ ẹ dẹ̀ túbọ̀ fèrègì jobi gbogbo iṣẹ́ tẹ́ fi ojú ọwọ́ yín ṣe láyé yín ọmọ aráyé ò ní bá yín fi òdi ọwọ́ dànù láṣẹ ti Lédùmarè. olóyè Sunday Adéní Adéyẹmọ Ìgbòho Òòṣà àwọn náà Kédùmarè jẹ́ kó ẹ ṣe pẹ́ díẹ̀ lórí ilẹ̀ fún wa. àwọn yìí la gbé adé ọ̀rọ̀ yìí ẹgbẹ́ yìí la gbé lé lórí táwọn èèyàn dẹ̀ mọ̀ tọ́pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ nígbàgbọ́ wípé bí nǹkan kan bá fẹ́ tinú ẹgbẹ́ yìí jẹyọ ó gbúdọ̀ ní ìmọ̀ àwọn tá a sọ yìí ó gbúdọ̀ ní ìmọ̀ wọn nínú. àmọ́ àwọn tí à ń wí yìí wọ́n máa jáde wọ́n máa sọ̀rọ̀ irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ ibo ni wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún kà ta ni wọ́n dojú ọ̀rọ̀ ọ̀hún kọ ẹ láǹfààní àti gbọ́ fún àyọkà nítorí pé a ò láǹfààní fọ́nrán bíi tí àwọn bàbá ti sọ̀rọ̀ yìí àmọ́ ó ṣeé ṣe kẹ́ ẹ máa wo fọ́nrán wọn lórí amóhùnmáwòrán yín kẹ́ ẹ má gbọ́ ohun tí wọ́n ń wí bákan méjì ni àmọ́ wọ́n padà jáde wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ léde o wípé nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wáyé tó ṣẹlẹ̀ àwọn ò ní mọ̀ kankan bó ti wò kéré mọ́ nípa ẹ̀ o nítorí pé béèyàn ò bá jẹ́ gbì kò jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ ò kú gbì o. bá a bá dẹ̀ la wẹ̀ ká wẹ̀ ká yán kọ̀ọ̀kan ló dáa. ẹnu oníkan lẹ ti fẹ́ gbọ́ pọ̀n yìí nítorí pé ọ̀rọ̀ tí wọ́n sọ sínú ìwé ìròyìn ńlá ṣetán láti gbé jáde fún yín tẹ́ fẹ́ gbọ́ yìí. now kí n tó wá mú yín lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn bàbá yìí lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ká kọ́kọ́ fi ṣe pé ṣé kìí ṣe pé wọ́n fẹ́ lo àǹfààní tó wà ńlẹ̀ lórí tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ Yorùbá Nation yìí láti fi tayọ àwọn bàbá yìí lápá kan. ṣe rí nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ gangan gẹ́gẹ́ bí mo ti wí Akintoye àti Igboho wọ́n ti jáde wọ́n ti sọ̀rọ̀ báyìí. ṣó ti yé yín kí n tó fi ìmíì le fún wa ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ ìtí wọ́n sọ náà. ṣe rí bàbá wa padà dé aláìsíkù tẹ́ máa gbọ́ lẹ́nu tèmi ó ti yá. The leading activists of the Yoruba Nation, Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, and Professor Banji Akintoye, have distanced themselves from the invasion of the Oyo State Government Secretariat by agitators on Saturday. It took the intervention of the policemen from the State Command and army personnel from Division 2 who dispersed the agitators and brought normalcy to the area. The incident brought panic in the area as businesses and houses
put their doors on lock and key, while motorists scampered for safety, plunging the roads and the axis into traffic. Reacting to the incident, Igboho, speaking through his media aide, Olayemi Koiki, in a Facebook Live, said he was not aware and not part of it. I know nothing about it, and I don't know those behind it. If we want to organize a rally or any Yoruba Nation activity, we usually make an announcement beforehand. He made this known. Any person that said he is agitating for Yoruba Nation and is going to attack government facilities, that person or group is on his own. I don't know anything about it, he added. Speaking in a similar vein, Professor Akintoye, the former leader of Ilana Omodua, alleged that another separatist leader, Abiola Onitiri, was behind the incident in Oyo State. Akintoye said, I've spoken to Sunday Igboho. Some people sent them to make sure that they disrupt the Yoruba self-determination struggle. I was informed a few minutes ago that some people who said they are followers of Onitiri have come to take the government house of Yoruba land and that they have arrived in Ibadan. We in this struggle don't act in that manner. ọ̀rọ̀ tí Igboho àti Akintoye sọ òun lẹ gbọ́ lẹ́nu aláyọ̀ká wa tí wọ́n kà fún yín lóní belenja tí ò pọ̀ yẹn o. Now nínú ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ máa fi mọ̀ wípé nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ mo pèdè gan fún wa pé ẹ má jẹ́ ká ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ o, because àti àkọ́kọ́ àwọn tí wọ́n wá ṣèkọlù Ọlọ́run ti gbógo fún àwọn tí wọ́n jẹ́ agbófinró wa mélòó ni wọ́n ní not less than 3 mẹ́ta nínú wọn ló dàbẹ̀ ni pé gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe fúnjọ́ léde pé àyàn wọn náà mẹ́yìn lélẹ̀ tí ọwọ́ dẹ̀ bá bí 9 nínú wọn tá a dẹ̀ gbọ́ yí pé àwọn kan náà nínú wọn wọ́n ní wọ́n fẹsẹ̀ fẹ́ àmọ́ gbogbo ẹ̀ ẹgbẹ̀rún sàmú ni tí ò lè sá mọ́ Ọlọ́run ọba lọ́wọ́. Now mo sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ mi pé orúkọ Yorùbá Nation yìí tí nǹkan kan bá ṣẹlẹ̀ lénìí wọ́n bá perí ajá ẹ̀ wọ́n á perí ìkòkò. Eré ajá ni wọ́n ń pè lénìí, àmọ́ bí tọ́kàn gbogbo èèyàn ronú gbà òun lọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn kókó adarí ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà tá a mọ̀ sí Igboho àti bàbá Banji Akintoye. Àwọn méjèèjì ni wọ́n wá jáde yìí tí wọ́n ní àwọn ò lọ́wọ́, àwọn ò lára, àwọn ò lẹ́sẹ̀, àwọn ò tiẹ̀ mọ bí tó ti wá. Wípé báwọn bá fẹ́ ṣe nǹkan òótọ́ dẹ̀ ní kókó nìṣàn bí àbá ní parọ́. Ẹ gbọ́ bí àbá ní parọ́ pé kí a fi ọ̀rọ̀ ká fi ṣàkàwé ọ̀rọ̀ téèyàn bá sọ. Bó dẹ̀ yẹ pé àwọn kan ń sọ lọ́rọ̀ táwọn kan dẹ̀ ròyìn pé kó wá sí ìmúṣẹ, àmọ́ tí ò wá sí ìmúṣẹ. Bí kò jẹ́ gbogbo àti àwọn ọmọ ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà ká fẹ́ ṣe nǹkan kó ṣàmà já sí bí wàhálà bí nǹkan kan, àmọ́ pẹ̀lú ìdásí àwọn àgbàlagbà tí wọ́n jẹ́ ọlọ́pọlọ pípé àti ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ bí wọ́n ṣe ń fi làákàyè tó nǹkan, wọ́n mọ bí wọ́n ṣe ń rìnrìn àjò yẹn bọ̀ láti ìgbà tí ọ̀rọ̀ ọ̀hún tó ti ọ̀rọ̀ ìlànà ọmọ Oòduà yìí tí wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn débi tí wọ́n bá a dé yìí. Bàbá dẹ̀ ń tẹnumọ́ nǹkan kan, self determination, orí ẹ̀ làwọn dúró lé. Kò sí nǹkan táwọn ní ṣe pẹ̀lú Democratic Republic of Guinea pé wọ́n láwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn yẹn o. Àmọ́ orúkọ tó jẹ́ orúkọ tí wọ́n lè dá lẹ́ni tó lè fa àwọn láṣọ mọ́ òun náà ni orúkọ yìí tó jẹ́ ti ìlànà ọmọ Oòduà, self determination. Now àwọn tí wọ́n wá ní wọ́n lọ yìí tí wọ́n lọ invade ilé ìjọba yìí nígbà tí wọ́n dọ̀hùn oògùn oríṣiríṣi abẹnugọ̀ngọ̀ ni wọ́n bá lára wọn. You understand? Now wọ́n fẹ́ lọ gbàjọba, wọ́n lọ sí ilé ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí government house. Nígbà tí wọ́n dọ̀hùn wọ́n ti kọ́kọ́ mú àwọn èèyàn náà ó jẹ́ yín sìn because aṣọ ọmọ ológun bọ́dẹ̀ ṣe ṣàpèjúwe gan wọ́n ní foreign camouflage gan láṣọ tí wọ́n wọ̀ bí wọ́n ṣe sọ nínú ìwé ìròyìn tó jáde, nítorí pé ẹ sì máa tún gbọ́ àwọn ìwé ìròyìn mi tó fojú léde
lórí ọ̀rọ̀ yìí ẹ dẹ̀ ṣe máa gbọ́ ọ̀rọ̀ tí àwọn kan náà tí wọ́n fẹnu wọn sọ lórí ètò tòní. Aṣọ ọmọ ológun ni wọ́n wọ̀ lọ ní ìrí pé tí wọ́n bá ti rí wọn ojú ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n máa fi wò wọn tí wọ́n máa fi ṣe gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe nínú ibẹ̀ yẹn tán. Àmọ́ pẹ̀lú ìfura àti ìtají àti ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìjáfáfá lẹ́nu iṣẹ́ tá a bá ń kọ́ kò jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà káwọn náà sún àsùnpara kan sàsùnpìyè nítorí pé bóyá ni kì í ṣe pé omi ìbátẹ̀yìnwó gbin tiwọn náà lẹ́nu tó bá jẹ́ pé wọ́n pẹ́ jù àsìkò tí wọ́n ta kìjì yẹn lọ. Àmọ́ nígbà tí wọ́n tó di pé ọ̀rọ̀ ò fẹ́ rí bí wọ́n ṣe rò mọ́ pẹ̀lú gbogbo ara ogun tí wọ́n mú wọbẹ̀ nígbà tó yá wọ́n má bẹ̀ sí dojú mọ́kọ́ra wọn mà ní. Bí mo bá jẹ́ kí mo ní àǹfààní àti ṣàfihàn fọ́nrán yìí fún yín à ń torí ó ṣeé ṣe kí màá máa ṣe fún yín díẹ̀díẹ̀ màá máa kíbọ̀ à máa yọ kẹ́yìn náà lè máa fojú ara yín rí bó jẹ́ láàrin 1 minute kí máa kíbọ̀ kí máa yọ fún yín kẹ́ ẹ wò wọ́n shoot aside ni ẹ gbọ́ kí wọ́n máa yìnbọn fún yàn lólógeere kì í ṣe pé wọ́n kọ ẹnìbọn sókè wọn kọ́ sílẹ̀ lẹ̀ wọ́n ń wò yọ̀rọ̀ kan wọ́n dẹ̀ yìnbọn lẹ́yìn tó ń túmọ̀ sí pé ìwà tí wọ́n wá láti wá parun ni. Àwa ò mọ̀rúṣẹ́ tí wọ́n fi rán wọn wá jẹ́ o àmọ́ àfihàn tá a rí nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ ó jẹ́ ká mọ̀ pé ọwọ́ tí wọ́n gbé wá kì í ṣọwọ́ ẹ̀rọ. Ṣé wá rí àwọn ológun àwọn ẹ̀ṣọ́ tó wà ń bẹ̀ wọ́n wá àwọn ẹ̀ṣọ́ ológun kúnra wọn. Ṣé ẹ mọ̀ pé bá ti ṣẹlẹ̀ báyìí wọ́n máa regroup wọ́n á reinforce wọ́n á kọ́ for more reinforcement pé káwọn tí wọ́n sì níbi tán wà yẹn kán lè jẹ́ kán mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní government house pé ilé ìjọba ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí o ẹ dira kẹ́ máa bọ̀ wá bá wa kẹ́ wá pẹ̀lú wa àwọn tó wà yìí ká lè jọ fọwọ́ ṣìkún òfin mú wọn. A máa dúpẹ́ wípé àbálọ àbábọ̀ ẹ̀ náà èèyàn 9 la gbọ́ wípé ọwọ́ ṣìkún òfin tẹ̀ léyìí tí a gbọ́ wípé 3 nínú àtẹ̀jáde tó fojú hàn nínú ìwé ìròyìn pé 3 nínú wọn náà ó mẹ́yìn lélẹ̀ ta àdẹ̀gbọ́ pé àwọn kan náà wọ́n fẹsẹ̀ fẹ́. Màá ṣe fọ́nrán kan fún yín bó tilẹ̀ jẹ́ pé mo sì ní ọ̀rọ̀ láti fi kún àmọ́ ẹ jẹ́ kí nǹkan kan yé wa ṣé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa ń ṣe àṣìṣe nípa ẹ̀ eléyìí kì í ṣe àmọ̀ràn but kéèyàn gbójú lóògùn kóbìlì pé oògùn lọ́wọ́ fẹ́ fi achieve aims wọ́n gbàgbé pé ìjọba máa ń múyàn mọ́ oògùn ni. Now kí n tó lọ ṣe àfihàn àwọn tí wọ́n wá yìí ó ní fídíò kan tó fojú léde fídíò Onitiri ni ó ti yé yín sìn Onitiri jáde ó dẹ̀ sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ó láwọn ti declare Yorùbá nation Democratic Republic of Yorùbá nation ṣó ti yé yín sìn èmi kọ́ lẹ́ni máa gbọ́ ó máa declare fún yín o ó láwọn dẹ̀ ṣe ń proclaim ni àwọn òun àtàwọn tó jọ ń proclaim yẹn làwa ò lè sọ láà lè mọ̀ àmọ́ mo fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí kẹ́yìn fún ara yín gbọ́ toró ṣe lálàyé ń bẹ̀ ó dẹ̀ yán àwọn ọ̀rọ̀ ẹ̀ ó dẹ̀ pàdúrà kún ẹja lọ wo fọ́nrán yìí náà kájọ gbọ́n tí Dúpẹ́ Onítìrí tó sọ ń bẹ̀ bá a bá wá padà dé bẹ́ẹ̀ bá láǹfààní àti pé tẹ́ ẹ fẹ́ sọ sórí ọ̀rọ̀ náà àwọn nọ́mbà tẹ́ lè pè sí ó wà lójú amóhùnmáwòrán yín o ẹ̀yin ẹ pè kẹ́yìn náà ò dá sí i nítorí pé ọ̀rọ̀ Yorùbá rèé níbo la fẹ́ sọ ẹrù eléyìí kà báwọn kan ṣe ń gbé níwájú làwọn kan fà padà sẹ́yìn tó ẹja lọ bá a bá dé àtẹ̀síwájú. Nigerians on social media have raised concern over a recent declaration by one Modupe Onitiri Abiola, a widow of the late Moshood Kashimawo Abiola,
otherwise known as MKO. In a video that has gone viral online, Modukwe announced that Yorubas have seceded from Nigeria effective Friday, April 12, 2024, proclaiming the sovereignty of the Democratic Republic of Yoruba. The secessionist said that Yoruba has become the newest nation in the world and 55th in Africa. She said, "We are indigenous people, we are sovereign people, we are ethnic nationalists. We've decided to secede from Nigeria on November 20, 2022. And today, April 12, 2024, we decided to finally leave Nigeria. I, Modukwe Onitiri Abiola, proclaimed the sovereignty of the Democratic Republic of Yoruba today, Friday, April 12, 2024. From today henceforth, Yoruba land has commenced its own republic. By the virtue, it's now become the newest nation in the world." She said this in the clip. Indigenous people ni wá, indigenous people ni wá, sovereign people ni wá, ethnic nationalists ni wá, wípé ká kúrò nílẹ̀ Nàìjíríà. A dẹ̀ ti kúrò ní November 20, 2022. Ní èní tó jẹ́ ọjọ́ kejìlá oṣù kẹrin 2024. Ìyẹn jẹ́ April 12, 2024. Ìpè ní èní pé ká kúrò. Pé ayé sọlẹ̀ sórí ìsọmi tí ò rí. Pẹ̀lú agbára tọ́lọ́run fi ta sánmọ̀ bí ẹni taṣọ. Pẹ̀lú agbára tọ́lọ́run fi dá ọ̀run méje lẹ̀ méje ayé àti ogun tó wà ní ẹ̀ pátápátá. Tó ní ohun òṣùpá ìràwọ̀ kó máa ṣe ìmọ́lẹ̀ ayé, òkúta iyebíye kó máa ṣe ìmọ́lẹ̀ ìsàlẹ̀. Èmi Modukwe Onitiri Abiola, mo proclaim sovereignty Democratic Republic of the Yoruba ní èní ọjọ́ Jímọ̀ ọjọ́ kejìlá oṣù kẹrin 2024. Láti èní lọ ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world. Káàkiri àgbáyé Yorùbá ó dorílẹ̀-èdè, tẹ́nikẹ́ni ò takò, tẹ́nikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ ni, ó ṣe bẹ́ẹ̀ ni, ó ti wá sí ìmúṣẹ. Àṣẹ tọ́lọ́run fi dá ogun tó dá tó ní kó máa bẹ ó sì ń bẹ. Àṣẹ náà ọmọ Yorùbá ní èní Democratic Republic of the Yoruba ó bẹ̀rẹ̀ ìjọba adelé, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ agbára ìjọba ẹ̀ láti èní lọ. Èmi Modukwe Onitiri Abiola mo tún sọ lẹ́ẹ̀kan sí, ọmọ Yorùbá, indigenous Yoruba descent ni mí, ọmọ Yorùbá ni mí, opó olóògbé MKO Abiola ni mí, ọmọ Onítìrí Èkó ni mí, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ èmi ni, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìkú, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìrí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní ìpẹ̀kun, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní òpin, pẹ̀lú agbára ìyìn ògo ọlá Ọlọ́run. Ní èní yìí mo proclaim ilẹ̀ Yorùbá, mo issue proclamation, notification, publication, annunciation, pronunciation, sovereignty, Democratic Republic of the Yoruba. Láti èní lọ Democratic Republic of the Yoruba. Láti èní lọ Democratic Republic of the Yoruba. Ó di nation, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ẹ̀ láti èní lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yí padà. Àwa sọ pé gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé wípé kán mọ̀ wípé Democratic Republic of the Yoruba is a new nation, newest nation in the world, number 55 in Africa. Our indigenous people, mo kí wa pé a kú oríire ọjọ́ òní nítorí Ọlọ́run ṣàánú fún wa, torí Ọlọ́run àánú ẹ̀ dúró títí nínú ayé wa, àárẹ̀ àánú gbà. A ṣe declaration níjọ́ Sunday, November 20, 2022. A ṣe reclamation níjọ́ Sunday, December 18, 2022. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìjẹ́kan Ọlọ́run. A ṣe proclamation ní èní Friday, April 12, 2024. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó ti wá sí ìmúṣẹ o, ìjọba délé ti bẹ̀rẹ̀, kò sí tó yí padà mọ́. Ọmọ Yorùbá ò bójú wẹ̀yìn mọ́, wájú ni, òkè là ń lọ lórí ilẹ̀ alààyè yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. A ti ní sovereignty wa, a ti bẹ̀rẹ̀ ìjọba wa, Ọlọ́run ti ṣàánú fún wa, àti rí àánú gbà. Mo congratulate gbogbo ọmọ Yorùbá o, gbogbo indigenous Yorùbá people pátápátá IYP ti Democratic Republic of the Yoruba. Mo kí wa, a kú oríire, Ọlọ́run ṣàánú fún wa, àárẹ̀ àánú gbà. Ká máa ran Ọlọ́run nígbà gbogbo, ká máa fọpẹ́, ká máa fìyìn fọ́lọ́run. Gbogbo ìgbà tá bá ti ń rí àwọn nǹkan tó dáa tọ́lọ́run ṣe fún wa, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ká máa fọpẹ́ fún Ọlọ́run. Ní gbogbo ìgbà, ṣẹlá ọmọ Yorùbá IYP, àǹfààní tó pọ̀ gan-an a máa bẹ̀rẹ̀ sí rí ní kíákíá, oríṣiríṣi oore nǹkan tó dáa. Lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan wà tó yẹ pé tí àwọn ọmọ IYP tán bá gbé wọ ilẹ̀ Yorùbá, duty free ni o, gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo bá ọmọ Yorùbá ṣe máa rí owó
láti fi ṣe business láti fi ṣoko láti gbogbo ẹ̀ láti máa ṣàlàyé gbóore tó pọ̀ ó ń bọ̀ fáwọn ọmọ Yorùbá torí a ti ní control over resources wa a ti ní control over destiny wa yàrá àtìlẹ́yìn Ọlọ́run a pé gbogbo ìlú lágbàáyé kí wọ́n mọ̀ wípé Yorùbá ó ti di Democratic Republic of the Yoruba, the newest nation in the world àti dorílẹ̀-èdè o. So long live IYP, long live DIY, Democratic Republic of the Yoruba. Ọlọ́run kó bless, Ọlọ́run kó ṣàánú orílẹ̀-èdè Yorùbá tiwantiwa. tó Dúpẹ́ Onítìrí aya olóògbé Moshood Kashimawo Abíọ́lá ẹni tí ó gbégbàbò ní ọdún 1993 nínú ìbò June 12 aya wọn ló sọ̀rọ̀ tán tẹ́ gbọ́ ẹ̀. násì fọ́nrán tí mo fẹ́ ṣe àfihàn ẹ̀ fún yín yìí òun ni fọ́nrán tó ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe mú àwọn tí wọ́n lọ ṣèkọlù sí ilé ìjọba bí wọ́n ṣe ń yìnbọn fúnra wọn àmọ́ pẹ̀lú ẹ̀ náà ẹ máa gbọ́ àyọkà o lẹ́nu aláyọkà wa nítorí pé a kó papọ̀ ní àdàlú la fi ṣe bá a bá wà lọ́tà bá dé àtẹ̀síwájú ó ti yá. Republic of the Yoruba Ọlọ́run kó bless Ọlọ́run kó ṣàánú orílẹ̀-èdè Yorùbá tiwantiwa. Though recorded on Friday, the video emerged after some Yoruba nation agitators invaded the Oyo State Government Secretariat in the Agodi area of the state on Saturday, April 13, 2024. Dressed in foreign military camouflage and other paraphernalia, the arm-bearing invaders attempted to break into the Oyo governor's office and the State House of Assembly complex. However, they were subdued by a combined effort of policemen on duty at the governor's office, soldiers, operatives of the Southwest Security Network, codenamed Amotekun, and other security reinforcement. The Nigerian Army later announced that 9 of the intruders were arrested, while 1 semi-automatic pump-action rifle and ammunition were recovered from them. Meanwhile, a report later emerged that the irredentists were members of the Ominira Yoruba, a secessionist group led by Modukwe. This was confirmed by Professor Banji Akintoye, leader of the Yoruba Nation Self-Determination Group, and Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, in a statement on Sunday. ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o níbi tí bàbá aláyọ̀ká wa ti ń ṣe lálàyé fún wa ọ̀rọ̀ tó tẹnu bàbá wa Banji Akintoye jáde. àfihàn tí mo fẹ́ ṣe fún yín sìn àti àyọkà lábẹ́lẹ̀ òun níbi tí bàbá wa Banji Akintoye tí wọ́n wá jáde lẹ́yìn gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ni o lẹ́yìn tí ọ̀rọ̀ tí Dúpẹ́ Onítìrí àti gbogbo ẹ̀ tí wọ́n wá ṣe àlàyé gbogbo ohun tí àpapọ̀ ìṣẹ̀lẹ̀ yìí tó dálé lórí àti tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ẹ já lọ gbọ́ wọn ná bá a bá wá padà dé o à á tẹ̀síwájú o lórí ètò tòní ó ti yá. The Yoruba Nation Self-Determination Organization has denied any involvement in the invasion of the Oyo State Government Secretariat in Ibadan on Saturday. A statement by the group's leader, Emeritus Professor Adebanji Akintoye, GCYL, said that the Democratic Republic of the Yoruba, a group under Mrs. Dúpẹ́ Onitiri Abiola, which claimed responsibility for the attack, has no connection with the Yoruba Nation organization in any way. Akintoye urged the Nigerian government and Oyo State government to declare Mrs. Onitiri Abiola wanted, adding that, if not for any charges, she should explain the motive behind the invasion. The statement partly read, at about the time of the morning on Saturday, 13th of April 2024, it was the Muslim weekend holiday. We received a report that a group of armed men had stormed the Oyo State Government Secretariat, Agodi Ibadan, Oyo State. Upon the receipt of the report, the Nigerian security troops immediately mobilized to the scene and cordoned off the secretariat. We later understood who these armed men were after Nigerian security engaged them. They were observed to be Dúpẹ́ Onítìrí Abiola, the widow of the late MKO Abiola agitator group in military camouflage, and Red Berets, who invaded the secretariat in buses and bikes. The invaders spelled out their name to be Democratic Republic of the Yoruba, a group under Mrs. Dúpẹ́ Onítìrí Abiola. It added, we would like to make a clear expression here.
that Yoruba Nation movement has nothing to do with Mrs. Dugbe Onitiri Abiola and group. Given the distinct differences between the two groups, Akintoye stated, "Their organization, Onitiri Abiola, is different from our movement. We are Yoruba Nation Self-Determination Movement, YSDM. Our Yoruba Nation is registered by the Unrepresented Nations and Peoples Organization, UNPO, under Professor Adebanji Akintoye. The organization is Democratic Republic of the Yoruba, DRY, under Mrs. Dugbe Onitiri Abiola. The administrative management are different. The people in the Yoruba Nation are law-abiding, Yoruba people with polite orientation, but the Democratic Republic people of Dugbe Onitiri are arrogant and rude, aggressive and militarized. The official media platform of communication and defense, Yoruba Nation under Adebanji Akintoye, uses the Yoruba World Media, streaming from the UK, while Democratic Republic under Mrs. Dugbe Onitiri Abiola uses the Ijele Marcos Media, streaming from Turkey. He said Nigerian media should not mistake his group for Onitiri Abiola's group, adding that ignorance is not an excuse. A journalist must do his or due diligence before reporting the story. The group, however, warned that any media organization that links the Yoruba Nation to the act will face the court of law for defamation, and if print media will be charged for libel. There is a big difference between Yoruba Nation organization and the so-called Democratic Republic of the Yoruba organization, he added. He said while the incident was going on, Professor Adebanji Akintoye and Chief Dr. Sunday Adeyemo Igboho came on air to condemn and debunk support for the detested act of invasion. In the evening, Mrs. Dugbe Onitiri Abiola was on air to confirm and acclaim organizers, SIC, of the invasion and the attack. She called them our Adili, in Yoruba translation, our interim government. We therefore ask the Nigerian government, both state and federal, to declare Mrs. Dugbe Onitiri Abiola wanted, if not for any charges, but to come and explain the reason for the invasion on a weekend holiday. We stand as Yoruba Nation, and our self-determination is an ineligible right to which the Nigerian government is a signatory to same under the United Nations Charter. We are not terrorists, neither are we secessionists. Our right for self-determination shall not be undermined, not for any unwarranted assessment of any other Yoruba group that is alien to our movement. tó ẹ káàbọ̀ láti ọ̀dọ̀ bàbá wa Professor Banji Akintoye. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ètò tẹ́ni tẹ́ bá láǹfààní àti pé lẹ́yìn tẹ́ ti gbọ́ àwọn atótónu lẹ́nu àwọn tí ọ̀rọ̀ ọ̀hún kàn, ẹ lè pè wọlé báyìí o kẹ́ ẹ bá wa dá sí i. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà lórí lẹ́nu ìṣẹ́jú díẹ̀ tó kù fún wa lórí ètò tẹ́ni ẹ jẹ́ ń tẹ̀síwájú láti fi ìkan àbẹ́jì fi kún àwọn ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí àwọn àlàyé èyí tí bàbá Banji Akintoye ṣe, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n nínú àyọkà tí wọ́n kà tẹ́ gbọ́ yìí, ohun kankan ló dájú ni pé wọ́n fi òòlà sí fún àwọn tí wọ́n jẹ́ aláìgbọ́ aláìsọ, àbáwọn tí wọ́n kò máa mọ̀ọ́mọ̀ farunwájú pọ̀ mọ́ tìpà kan torí nǹkan tí ó máa bọ́ sí wọn lọ́wọ́ àbí bọ́ sí wọn lápò. Òòlà tí wọ́n fi sí náà dẹ̀rẹ̀ ni pé ohun méjì ni tí ò jọra wọn, a lè fi wéra wọn láéláé. Ìlànà ọmọ Oòduà self-determination group registered under Professor Banji Akintoye, ìyẹn ni àlàyé tí àwọn bàbá yìí ń ṣe wípé àmúlùmálà nǹkan tí àwọn èèyàn máa ń kó pọ̀ ó máa ń da nǹkan rú ni. Nítorí pé báwọn bá máa gbé ọ̀rọ̀ ìparí sìn, wọ́n á ní ṣe bí Yorùbá Nation náà ni gbogbo wọn jọ ń sáré ẹ̀. Ìkíní ń pe rẹ̀ Yorùbá Nation, ìkejì náà ń pe rẹ̀ Yorùbá Nation, kí wá Democratic Republic of Yoruba Nation ó yàtọ̀ sí ìlànà ọmọ Oòduà self-determination group gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe fún wa láàrin yẹn.
èyí tó tún wá dà bẹ́ẹ̀ òun ni pé wọ́n ṣe àpèjúwe gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ìlànà ọmọ Oòduà self determination group bí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n èèyàn tí òye nǹkan dẹ̀ yé tí wọ́n mọ bí a ṣe fi làákàyè ṣe ààtò nǹkan débi tó lápẹẹrẹ. Ohun tí wọ́n ń tún aláàjì sọ ní tí bàbá ń tún aláàjì sọ láàrin yẹn ni pé àwọn ò lè stoop that low níbi táwọn bá gbogbo iṣẹ́ ìrìn àjò ìdé níjọ́ táwọn ti bẹ̀rẹ̀ yìí kò lè wá jẹ́ sí náà máa wá jo yẹ̀gà kọ́lé tó máa fẹ́ nu ẹ̀ tu. Àwọn èèyàn lè máa gbé lẹ́nu wọn sọ́ǹtà o àmọ́ oníkùn tí wọ́n ló mọ̀ọ́kà ìkà tí oníkùn wọn mọ̀ yẹn wọ́n fẹ́ kí gbogbo ẹ̀yin téèyàn tẹ́ wà ń ta tẹ́ ń gbọ́ sọ́rọ̀ yìí wọ́n fẹ́ kẹ́yìn náà gbọ́ sí kẹ́ ẹ mọ̀ sí wípé béèyàn bá ṣe jẹ́ nínú ilé ẹ̀ tó bá dé tàá fi hàn o àpẹẹrẹ bí kálukú wọn ṣe jẹ́ nínú ilé wọn òun náà ni wọ́n fi ń hàn wá yìí tá à ń yìí. Nítorí pé nínú ọ̀rọ̀ àti àgbékalẹ̀ àlàyé téèyàn bá ṣe ẹ jẹ́ ká wò ó fínífíní wípé ń dọ́tà bàbá yìí ń fi àwọn òyìnbó jẹun lórí ọ̀rọ̀ ìlànà ọmọ Oòduà yìí ǹjọ́ bọ́ fọ́mọ́ wọn lọ́wọ́ rí. Ǹjẹ́ wọ́n ṣèkan rí tó dàbí ẹni pé àwọn èèyàn rí ẹ̀rọ ẹ̀ mú jáde nítorí pé bó ṣe wá ṣẹlẹ̀ báyìí àwọn kan tí wọn ò ní làákàyè tí wọ́n jẹ́ alájẹjọ̀jì ajẹun ọmọ ńlé oyún jẹun lé lọ rèé sanwó lódò irú wọn á jókòó sí ọ̀rọ̀ bìkọ́sì wọ́n á máa finú dábọ̀ ọ̀rọ̀ míì tí wọ́n máa tún gbé jáde láti bí dojú ọ̀rọ̀ rú bóyá wọ́n ń wá nǹkan kan. Nítorí pé tá a bá ní ká wo ìṣẹ̀lẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí dáadáa a máa mọ̀ pé kò sí nǹkan méjì tó wà mẹ́jọ eré sísá lọ. Bàbá ní kọkùnrin yóò tàtọ̀ rìn kóbìnrin yóò tàtọ̀ rìn ṣẹ́ni kò wà ní lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ ni. Kì í ṣe pé a bú obìnrin kéré kì í ṣe pé àfẹnu tẹ́ńbẹ́lú obìnrin kọ ẹ̀yìn obìnrin ẹ má wò bẹ́ẹ̀. Àmọ́ ìrìn téèyàn bá máa rìn àkọ́kọ́ ó jẹ́ kó map out dáadáa because àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀ kan àwọn á ní téèyàn bá kùnà láti gbé àtòkalẹ̀ that is if you fail to plan then you plan to fail because ṣáájú gbogbo nǹkan láyé àtò ló ṣáájú. Àlàálẹ̀ àwọn àtò yẹn ẹsẹ̀ àkọ́kọ́ gbé mi ibi tí mo fẹ́ gbé sí rèé tí n bá gbé sí bá rí pé lẹ́yìn gbóná wọn lẹ́sẹ̀ máa gbèsè mi kúrò ńbẹ̀ màá tún yẹ̀gbẹ́ bí wò tó bá jẹ́ nǹkan kan náà ni màá gbé padà màá wá fojú wo ibi mo lè gbé sí tí ò ní jó mi tí ò dẹ̀ ní mú palá dání tí ò dẹ̀ ní máriwo lọ. Àmọ́ nígbà míì àwọn pọ̀ nínú ó ṣe rí níta máa ń sọ kì í ṣe pé à ń condemn ilẹ̀ Yorùbá o ẹ má rò pé à ń condemn ilẹ̀ Yorùbá èrò tó wà nínú ọmọ ilẹ̀ Yorùbá gangan là understand à ń rojú ara wa fine òótọ́ nípa àmọ́nú ara wa àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan tó máa àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ kankan tó máa ń ṣẹlẹ̀ àwọn èrò yẹn là mọ bí tó ń gbé nínú ara wa mọ bí táwọn èrò yẹn bí tó ti ń jẹyọ kò sẹ́ni tó yé ṣé èrò yẹn máa ń dédé jẹyọ ní àbáwọn kan ni wọ́n máa ń dédé wú àwọn èrò yẹn yọ. bá a bá jẹ̀ wàhálà fẹ́ wá sá eré àkọ́kọ́ ó jẹ́ ká wẹ́n tá a fẹ́ bá sáré dáadáa pé ṣé nìyí ṣé mo lẹ́gbẹ̀ẹ́ eré ẹ̀
bẹ́ẹ̀ bá wà ń bẹ̀ tẹ́ láǹfààní àti pé pèsè orí ètò àṣìwà ń bí àìlọ ẹ láǹfààní àti sọ̀rọ̀ lórí ètò tòní nítorí pé ètò ṣẹlẹ̀ yìí gbogbo wa láti rí adẹ̀ ti gbọ́ àmọ́ a ti dúpẹ́ wípé wọn ò jẹ lọ o nítorí pé tó bá yẹ pé wọ́n ṣe é ó rí bí àwọn àṣerò ọlọ́run ló mọ ipò àti àyè tí ilẹ̀ Yorùbá ìbá wà by now nítorí pé gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀ ní ó kú àmà o gbogbo wa la mọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ hello bí mo ṣe ń sọ lọ mo ní tó bá jẹ́ pé ìkọlù tí wọ́n lọ ṣe síbẹ̀ ṣe mọ̀ pé state house ni wọ́n lọ yìí government house ni wọ́n lọ ṣe understand now ó yàtọ̀ sí pé wọ́n ní kó lọ bí kọ́kọ́ lọ ṣe peacekeep bí n tó ṣẹlẹ̀ ní òkú àmọ́ yẹn kó wá jẹ́ pé ìgbà tí wọ́n wá bẹ̀ lánàá ní tí wọ́n ṣe kọlù síbẹ̀ yẹn níjọ́ tó wá yẹn kó jẹ́ ọwọ́ wọn ro wọ́n ṣe àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ agbófinró ẹ̀ṣọ́ aláàbò wọ́n rí wọn ṣe léṣe lọ wọ́n dẹ̀ jẹ lọ́njọ́ náà tí wọ́n wá ẹmọ tí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ẹmọ tí wọ́n lè dánwò ẹmọ tó wọ́n lè pa torí pé tí wọ́n ní pé má ṣe lògùn má mọ̀ once you do it ọ̀gbẹ́ni wàá fojú wì wàá máa fojú wì ni Ọlọ́run ló mọ̀ ohun tí ìṣẹ̀lẹ̀ yẹn tí ìbá ti sọ ilẹ̀ Yorùbá sí the level of chaos tí ìbá ti cause ilẹ̀ Yorùbá of which àwọn kan dẹ̀ believe wọ́n jòkó lé lórí wọ́n believe pé tó ṣẹlẹ̀ yẹn is just mere happening nǹkan tó kàn ṣẹlẹ̀ ni. now tábà ní káwọn wò dáadáa hello. èmi sì ń gbọ́rọ̀ wọ̀ hello ẹ kú ètò. hello ẹ káàbọ̀ sórí ètò sá o. a fẹ́ dá sí topic ten sọ̀rọ̀ lé lórí. tó orí ètò lẹ́wà à ń gbọ́ yín o ń bọ́lẹ́ tí ń pè o. láti UK. ó dáa à ń gbọ́ yín sá. tẹ́ bá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjọ́ Saturday yẹn ẹ rí i pé àwọn tó wá yẹn wọn ò lè gba gáràjì abilita tí wọ́n fẹ́ gba odidi ilẹ̀ Yorùbá. àkíyèsí tèmi lórí ọ̀rọ̀ yìí ni wípé obìnrin yẹn Onitiri yẹn ó lọ́wọ́ kan àwọn olóṣèlú nínú. wọ́n ń ṣe kínní láti fi àbùkù bá original àwọn Yorùbá agitator ni. because tẹ́ bá rántí kínní náà ti ṣẹlẹ̀ nílẹ̀ Igbo ó dẹ̀ wà nínú ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ ní kóòtù láti wípé gbogbo atrocity tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Igbo ó lọ́wọ́ àwọn tó wà nínú ìjọba nínú láti lè ba movement Biafran táwọn ṣe jẹ́ bẹ́ẹ̀ láti lè fi néèmù IPOB ní terrorist. ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ jọ Saturday yẹn obìnrin yẹn ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú kan ni torí àwọn tá a rí yẹn wọn lè gba garage débi tó máa gba odidi ìlú ṣùgbọ́n àwọn fẹ́ fi kinní yẹn fi sọ àwọn original Yorùbá agitator lẹ́nu ni tọ́sí máa lé bẹ́ẹ̀ ni pé àwọn tó ń ṣe Yorùbá agitation terrorist ni wọ́n ẹ̀rù bọ́ ṣe lọ kó aṣọ ológun wọ̀ tó fẹ́ wá gba ìlú rú obìnrin yẹn ń ṣiṣẹ́ fáwọn olóṣèlú ni eléyìí ò ṣe ìlànà èyí tí bàbá ara Akintoye àti olóyè Sunday Igboho tó fi sílẹ̀. tẹ́bá dẹ̀ gbọ́ nínú program ti ọ̀rọ̀ tí olóyè Igboho sọ pé gbogbo bàbá àwọn fi ṣe rally àwọn òyìnbó àwọn ṣe é gbọ́ pé ọ̀kan kú rí ní gbogbo state táwọn lọ torí wọn fàjọgbọ̀n simple rally náà ṣe ṣùgbọ́n èyí tí òun ṣe yẹn ó fẹ́ fi da ìrìn àjò yẹn rú ni ó fẹ́ fi sọ àwọn original Yorùbá agitation lẹ́nu ni ẹ kú ètò. ẹ ṣe gan sa o ẹ kú ohun ẹ ní sọ̀rọ̀ tán ọ̀pọ̀lọpọ̀ yóò sì ní dọ́bà bẹ́ẹ̀ náà bá wà bẹ́ẹ̀ láǹfààní àti pé a sì aláǹfààní àti gbà pé díẹ̀ sí o ká tó kó lórí ètò tòní àmọ́ ẹja tẹ̀síwájú lórí àwọn àlàyé èyí tí mò ń ṣe bọ̀. mo mẹ́nu bà nǹkan kan sìn kó tó dípa gbà pé tó wọlé yìí. mo ní ṣé ká sọ pé
nítorí pé ẹni tó pè yín náà sọ gbólóhùn kan o kì í ṣe ọ̀rọ̀ tó ní mo fẹ́ sọ lé èrò tiwọn ni wọ́n sọ yẹn àmọ́ èmi á máa sọ yí pé bí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ tẹ́nìkan wá léwájú tó lé mi o èmi o tó fọwọ́ ìgbáyà tó dẹ̀ fọwọ́ ìgbárí ṣóhun nìkan ni ká rí bẹ́ẹ̀ wípé ó ń ṣe. báwọn kan bá máa wí wọn á lóbìnrin àtẹ̀yìntọ̀ ayé àtijọ́ òótọ́ obìnrin sì ń tẹ̀yìntọ̀ lẹ́nìí àmọ́ ẹ má fojú bẹ́ẹ̀ wò wọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń gbé ọkùnrin ṣubú o á dẹ̀ máa pè wọ́n lóbìnrin àtẹ̀yìntọ̀ obìnrin ní Dúpẹ́ Onítìrí lóòótọ́ àmọ́ ta ló mọ rí first tó jókòó lé ta ló mọ àwọn tó wà pẹ̀lú because when somebody tí wọ́n bá wà driven by a force a ní láti jókòó ká àṣẹṣẹ dáadáa because the kind of irú ọ̀rọ̀ tó bá ń jáde lẹ́nu yẹn lẹ́ máa fi jókòó lẹ́nu pé tí ẹni yóò bá sí nǹkan kan lẹ̀ tí yóò bá ní nǹkan kan tó stand on gidigba tó dẹ̀ ń wẹ̀yìn tó bí gbé kíní ìṣe kò lè gbẹ́mu ṣubú èèyàn kọ̀ọ̀kan ní jáde kọ́kàn máa sọ̀rọ̀ with full audacity wípé mo ṣẹ́ mọ̀ now èmi ò sọ pé ó fẹ́ fi ba ìrìn àjò kan jẹ́ béèyàn bá ń gbìyànjú àti ba ìrìn àjò kan jẹ́ tọ́lọ́run bá ti bàjẹ́ ó ṣe lásán ni bíbélì yín ti sọ ẹ̀yin tẹ̀ ń gbé bíbélì tẹ́ bá gbàgbọ́ nú ẹ̀ ó ní bí ọlọ́run bá pa ìlú náà mọ́ ó ní àwọn olùṣọ́ ń jí lásán ni ó ní bí ọlọ́run bá kọ́ ilé náà ó ní àwọn olùkọ́ ó ní wọ́n ń ṣe lásán dẹ̀ ni nítorí pé a máa dùn ṣe gbogbo tọ́lọ́run bá ti lọ́wọ́ sí fún yàn ni ìtọ́lọ́run bá ti kẹ̀yìn sí ló máa ń korò lèèyàn máa ṣe tó máa làágùn àlàkúndórógbó tí yóò dẹ̀ ní ọ̀rọ̀ àbáyọ̀ǹdì ẹ̀ ọ̀nà méjì nílé ayé ta wà yìí ẹlòmíì fúnra rẹ̀ ló ti rẹ̀ bọ inú gbó ẹlòmíì fúnra rẹ̀ ló mọ̀ọ́mọ̀ subject ara ẹ̀ to extravagant life wípé ayé báyìí ni mo fẹ́ live bí mo dẹ̀ jẹ́ fẹ́ gbégbé ayé yẹn rè bí mo fẹ́ achieve ẹ̀ rèé èèyàn kan ló máa decide bí èèyàn fẹ́ live life ẹ̀ fún náà we decide our journey àwa la máa fọwọ́ ara wa kọ́ kalẹ̀ pé ìrìn báyìí ni mo ti bẹ́ẹ̀ ní báyìí èèyàn ló máa fọwọ́ ara rẹ̀ design ẹ̀ so èyí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lè níyì tá a bá ní ká wò ó dáadáa eré títa yọ ni o eré títa yọ ni àwọn wo ló wá ń sáré títa yọ yìí ta ni wọ́n ń bá sá ìyẹn ló jẹ́ ká fojú lẹ̀ fún ká dẹjú wa báyìí kójú wa ó lè rí mú ká lè mọ̀ pé yes kókó bí tá à ń lọ gangan ìbẹ̀rẹ̀ ká tó wá mà ti ṣiṣẹ́ tọ̀ torí pé bàbá ń ta tá a bá tọ̀ yóò padà dẹrun nídìí ni nítorí pé Ọlọ́run ti fi ètò ìṣẹ̀lẹ̀ yìí ó fi àpẹẹrẹ nǹkan kan lọ́lọ́run fi ṣe fúnlẹ̀ Yorùbá o kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó dẹ̀ sì máa padà yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà nítorí pé àwọn tí wọ́n ń jedé yìí wọn ò ní jẹ́ kankan ṣíwọ́ torí wọ́n máa ń bìlífù ní pé tọ́nà kan bá dí ọ̀nà kan máa tún là táwọn bá ṣe kan táwọn ò bá rí ṣe àwọn àtúgbẹ́kòtò ọ̀nà bòmíì àmọ́ ìdánilójú kan lèmi ní ìpé yóò bẹ̀ bá ń gbẹ́ kòtò bàjẹ́ Ọlọ́run á máa ború ẹni bẹ́ẹ̀ mọ́nú kòtò yẹn ni nítorí pé ilẹ̀ Yorùbá yìí eré kó dáa ní gbogbo ọmọ Yorùbá ń sá ìyẹn àwọn ọmọ Yorùbá tí wọ́n jọ ọmọ Yorùbá dénúdénú tí wọ́n dẹ̀ jọ ọmọ Yorùbá tàtà bí mo ṣe sọ ojú ara wa lárí àrínú ara wa o ọmọ Yorùbá ẹlòmíà máa fọwọ́ gbáyà pọ́mọ Yorùbá ni mí òun ló mọ̀ nínú ààrẹ o ibi tó belong sí èmi á máa sọ pé nínú ọmọ Yorùbá yìí náà láti máa rí ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ́ ńlẹ̀ egúngún àfọ̀túngbà àfòsígbà o bó ṣe ń ṣe ti Táyé ni ó máa ṣe ti Kẹ́hìndé á fẹ́ ṣọ̀tún ṣòsì kó má babì kan jẹ́ láìdẹ̀ ìmọ̀ wípé ìgbẹ̀yìn ló máa padà wá dolóko àdá tiẹ̀ nítorí pé èpo a máa pajá á dẹ̀ máa rò pé èpo ara àwọn méjèèjì tóun fi wèrè tóun tara wọn fi èpo pa wọ́n yìí kò ní mọ̀ para tiẹ̀ gangan ló lè pò yẹn pa ó pọ̀ nínú àwọn ọ̀wà táwọn ọmọ ilẹ̀ Yorùbá máa ń wù
àmọ́ nǹkan kan ló máa ń dùn èmi, ṣé oògùn ni wọ́n máa fi mú àwọn èèyàn ni àbí wọ́n máa ń fi wọ́n ṣe awo má lè kọ̀ àbí awo má lè kọ̀ má lè sọ̀rọ̀ nítorí pé àwọn awo má lè kọ̀ má lè sọ̀rọ̀ wà o tẹ́gbọ́n tó bá mú yàn débẹ̀ o ò lè kọ̀ pé ò ṣe mọ́ àbí tó bá ti bá wọn débẹ̀ o wá bá wọn débẹ̀ nìyẹn o ò lè kọ̀ o ti gbà o ti bá wọn ṣe bí wọ́n ṣe máa ń ṣe o ò tún gbúdọ̀ déta sọ fún yàn kan torí ní o bá ti ló fẹ́ lanu sọ báyìí gbogbo ẹni tó bá ti bá yé jẹ tó bá bá yé mu ẹ ti mọ irú tó ṣẹlẹ̀ sírú wọn bó bá lè ṣe mọ́ irú olúwe ò bá pẹ̀jẹ̀ ó ṣeé ṣe kó ya wèrè kó má dẹ̀ rí oníwù ẹ̀ tí èkú láyé nítorí pé wọ́n á ní tó dó bá dé kò tún rí ọ̀run mọ́ òun lọ̀rọ̀ yẹn. lèmi ṣe máa ń bèèrè lọ́wọ́ máa bíra mi léègbé ṣé wọ́n máa ń fi oògùn fáwọn ará bí yìí ni nígbà táwọn kan máa bí ọmọ tiwọn tó máa kó ọmọ tiwọn sábẹ́ tó máa náwó láwọn ọmọ wọn lórí tó dẹ̀ máa gbàdúrà pé káwọn ọmọ yẹn wù náà kán ṣe fáwọn jẹ but at the end of the day àwọn táwọn wí yóò mà ní jẹ́ káwọn ọmọ yẹn wúlò fáwọn tó ní wọn látara àwọn irúṣẹ́ tó máa rán wọn tó máa bẹ̀ wọn àwọn kan rèé o àwọn tó kú ti bá lọ báyìí àwọn tó wà lákóló ti bọ́ sákóló wọ́n ti dó pẹ̀lú faith wọ́n expect kí ni judgement kí ló máa jẹ́ ẹjọ́ tíjọba máa gbé láwọn lórí ìwà tí wọ́n wù làwọn àgbálẹ̀ Yorùbá ṣe máa ń pa lówe wípé àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀ o àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣetán wá láwọn ò mọ̀ wọ́n á lè ṣù ni ìyẹn náà tún lé sí torí mi a máa sọ fún wọn pé njọ́ gbẹ̀ǹdé àlùkìyámọ̀ èṣù máa kẹ́gbà dání ni torí pé èṣù àna ẹlòmíì awárí a máa yá nítorí pé ohun tẹ́ṣù ò mọ́wọ́ tẹ́ṣù ò mẹsẹ̀ tẹ́ máa fi pé rí èṣù pé èṣù ní nígbà tẹ́yìn bá ṣe tán tọwọ́ pálábá bá ségi ẹ máa wá pariwo pé èṣù ní dóde yìí ẹ máa pariwo èṣù o bó bá ṣẹlẹ̀ tán èṣù ní kẹ́ máa pariwo kẹ́ má fọwọ́ yín síbi tọ́wọ́ ń gbé kẹ́ fúnra yín ṣoúnjẹ fáwọn tí wọ́n ti ní tí wọ́n wá àwọn tó máa lò tó fi gàkàbà míì débò míì bínú ọ̀rọ̀ ni tí wọ́n máa tún fi gun àkàbà dé ibò míì nígbàdé pé ọwọ́ tó bá rolẹ̀ ẹ̀wọ̀n náà ni wọ́n lè èṣù máa ń yálò ní irọ́ rẹ̀ máa sọ béèyàn bá rí tó forí ẹ̀rọ tó lọ́nà tó ń gbà lọ tó ń lọ láàárọ̀ tó ń dé lálẹ́ bó bá dé ẹni bẹ́ẹ̀ náà máa pè gbogbo àbọ̀ kó bá dọ̀la ẹ fẹ́ lọ fọ́ ilé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣó máa rí tiwọn rò ṣó máa ráyè àwọn ẹtì mọ́rú àwọn ohun tá à ń wí bí wọ́n ṣe wà lóbìnrin wọ́n wà ń gbàǹjà ọkùnrin wà obìnrin wọ́n wà ẹkún rí wọn aṣàfihàn fún yẹn rí wọn ẹrọbìnrin láàrin wọn wọ́n yẹn ń kó wọn kiri nìyẹn àmọ́ àwọn ọmọ tí wọ́n kọ́ kí wọ́n lọ mú wọn wá kí wọ́n wá ṣe irúṣẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin ẹ sọ kẹ gbọ́ ìtàn máa fún yín bí wọn ò bá ní èsì yẹn lọ́wọ́ wọ́n á wá èsì yẹn jáde tán máa fi cover ọmọ tí wọ́n up gbọ́ ọmọ mélòó lára ọmọ eléyìí ò lajú sí gbogbo orúkọ bá dẹ́yìn ń ṣe yìí àwọn tí wàá yóò lajú sí wọn àfi kọ́ wọn lájìlẹ̀ àṣekínní kan wọ́n á máa sọ̀rọ̀ yẹn just like káwọn kan lè fi clear ọmọ out torí pé ọmọ ọlọ́mọ la máa pè lábẹ́ gúndé la máa ránṣẹ́ dé tòrótòró ọmọ ọlọ́mọ ni gbogbo àwọn tí wọ́n lọ yìí tọwọ́ òṣùwọ̀n òfin bà nínú ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ní Agodi nìbàdàn yìí èwo lọmọ Onitiri nu gbogbo wọn èwo lọmọ ẹbí ẹ̀ èwo lọmọ ẹ̀gbọ́n èwo lọmọ àbúrò ẹnu wọn àmọ́ nítorí little promise ìlérí kékeré ìlérí tí ò lè gbé yín débi tí ò lè gbé wọn débi tí wọ́n ń lọ ìlérí tí ò lè sọ wọ́n dà nǹkan tí wọ́n pinnu láti dà nígbèsí ayé wọn wọ́n á wá fún yín wọ́n á fún wọn lówó díẹ̀ wọ́n á gbé iṣẹ́ ńlá tó ju owó yẹn lọ wọ́n á gbé síwájú wọn
at the end of the day àbálọ àbábọ̀ ẹ̀ ohun tó máa ń ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ lẹ́yìn rí. bẹ́ẹ̀ bá wa ń sọ̀rọ̀ àwọn kan á ní tẹnìkan lẹ̀ ń ṣe tẹnìkan lẹ̀ ń ṣe. gbogbo ìta bá sọ ń bí àwọn ò sọ pé àṣetẹrígbà àṣetọ̀tún àṣetòsí ńlá ṣe láyé gẹ́gẹ́ gbọ́ lẹ́nu a lẹ́gbọ́ lẹ́nu b ohun tí kálukú wọn mú jáde nìyẹn. ẹni tó lòun proclaim ó sọ lójú yín gbogbo yín lẹ́gbọ́. àwọn tí wọ́n dẹ̀ jẹ́ version the other side wọ́n làwọn ò lọ́wọ́ sí i kódà àwọn ò ní mọ̀ ń pa ẹ̀. wọ́n dẹ̀ fòtélé fún wa wípé bẹ́ẹ̀ bá ń kó ẹ má kó pọ̀ o ẹgbẹ́ yàtọ̀ sẹ́gbẹ́ o ìrọ̀ yàtọ̀ síra wọn. ẹgbẹ́ Democratic Republic of Yoruba wọ́n lọ́gàá tiwọn ọ̀tọ̀ lẹ́gbẹ́ tiwọn wọ́n lè gbé àsíá Yorùbá nation sórí o àmọ́ ọ̀tọ̀ lórúkọ tí wọ́n ń jẹ́. orúkọ tí àwọn ń jẹ́ òun ní ìlànà ọmọ Oòduà self determination group. bàbá dẹ̀ wò dáadáa lóòótọ́ láti ìgbà tá a ti ń gbọ́rọ̀ ẹgbẹ́ yìí orúkọ ìkan náà là ń gbọ́ tí wọ́n ń pera wọn. tó àwa ò ní wí tí ò jẹ́ ká wí àdẹ̀ní sọ tí ò jẹ́ ká sọ àmọ́ àwọn ọlọ́pàá àwọn agbófinró sì ń tẹ̀síwájú nínú ìwádìí wọn o ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ẹ̀ nítorí pé èyí tí àwọn tí wọ́n sọ̀rọ̀ èyí tí wọ́n sọ ẹ ti gbọ́ ìpinnu wọn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ẹ gbọ́ pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n fẹ́ kí ìjọba ó gbé. àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà èjì tó bá gbà lọ dandan ni kó gbá bọ̀ o àwa sì ń tẹ̀síwájú o níwọ̀nba àgbà tí àwọn olóbó bá tún sì ń fojú hàn lórí àwọn ìṣẹ̀lẹ̀ yìí gbogbo ẹ̀ náà ń lẹ́ máa gbọ́. àmọ́ ibi tá a sì rí dé lórí ètò tòní ibẹ̀ náà ń lẹ́ gbọ́ dé yìí o. ó wá kù sọ́wọ́ èmi àtẹ̀yìn àti gbogbo ọmọ Yorùbá ní tilé toko. kí ló kàn táwọn olóyìnbó ń pè ní what next. ọ̀tún ti wí bẹ́ẹ̀ ló sì ti sọ. ó kù sọ́wọ́ ẹ̀yin tẹ́ wà nínú ilé o. bẹ́ẹ̀ bá lọ́rọ̀ láti sọ tẹ́ láǹfààní àti pè sórí ètò comment section wa ó wà available. ẹ tẹ ọ̀rọ̀ kọ̀rọ̀ gbólóhùn kí gbólóhùn àlàyé kí àlàyé tẹ́ bá fẹ́ ṣe ẹ̀yin ẹ tẹ̀ ṣọwọ́ sórí comment section wa ní WhatsApp àgbáyẹ̀wò àáfi ọkàn tí àáfi kún èjì tiwa lórí ètò míì tó bá tún máa wáyé. tó ẹ̀hùn kì í dùn kó pọ̀ o ṣókí náà lọ́bẹ̀ oge bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà àfàbọ̀fẹ́ lébùté. kò ní jù báyìí lọ o lórí ètò fún tòní oníyan yín ẹṣẹ́ ọlọ́ka yẹn ṣe gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ bá fìfẹ́ jẹ́ náà adúpẹ́ akíyín wípé ẹ kò wà ìbínú. ẹ má gbàgbé ẹ máa like ètò yìí kẹ́ máa share ẹ pín sákì ẹ pín sóko ẹ pín sọ́wọ́ àrọ̀gbọ́n àga kí wọ́n ó lè gbọ́ ni nítorí pé ètò yìí kì í ṣe ètò àdágbọ́ ó jẹ́ kájọ kọ́mọ lùbọ́pọ̀ ni. ẹ wo ohun tó ṣẹlẹ̀ yìí ìṣẹ̀lẹ̀ burúkú nílẹ̀ Yorùbá Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ láṣẹ ti Elédùmarè. tó èmi lèmi ò máa wá o ẹ̀yin náà ni ó sì máa bá àmọ́ gbogbo ẹni tó bá ní lọ kí má padà sáàyè yìí mọ́ ni ẹ máa bá ń ṣe lálàyé fún wípé àwọn náà lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀. Àdìgún olódòdó ràwọn lórúkọ mi kò yí padà ìjípò ní mi àwọn arísí wọn máa dábàá ọmọ alájọkú jẹ́lẹ̀ ọmọ àfọ̀gọ̀ sàrà kó mẹ́jọ mẹ́lùkù ìjọ tó ti di bàbá tèmi lọ́mọ ilégún rí ọ̀tá ọmọ jẹjọ èmi mo wí tèmi ẹ padà rí mi lọ́jọ́ ọ̀la ó dàrọ̀. Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Disclaimer: the information provided by the speaker or Disclaimer: the information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith
However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.